wọ́n á ní bọ́mọdé bá tó lọ́kọ ó yẹ kó lọ́kọ, bó bá tó àdá ni ó yẹ kó nàdá. táìmù kan wà tó jẹ́ pé ọmọkùnrin ṣẹ̀ṣẹ̀ máa dìde pé òun máa ṣọmọkùnrin. táìmù gbà tá à ń sẹ́ẹ̀tì yàrá ń gbà yẹn, àbí tẹ́yìn bàbá wa ń sẹ́ẹ̀tì yàrá ń gbà yẹn, àwọn ọmọ tẹ́ ẹ ti fi tẹlifíṣàn white and black tẹ́ ẹ fi ṣakọ sí ń gbà yẹn, tẹ́ ẹ lè jẹ́ kán wọ yàrá yín, ṣe mọ̀ pé lé pop ló ń gbé báyìí. ìgbà ò lọ bí òréré, ayé ò tọ́ lọ bí ọ̀pá àbọ̀n. nígbà tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń ṣe bọ́ìsì ń gbà yẹn, ní táìmù yẹn kí lẹ máa nínú yàrá tó jẹ́ pé ẹni tí ò bá tì ní kò ì dọkùnrin. ẹ má tún wá gbàgbé nígbà tẹ́ wà ní bọ́ìsì yẹn, ṣé ẹ kanra torí àwọn ọmọ kan wà tó jẹ́ pé àdúgbò kankan téèyàn ń gbé, àwọn ọmọ yẹn máa fẹ́ wá wo tẹlifíṣàn. ẹ má wọ bàtà wọlé o, ẹ má wọ bàtà wọlé o. ẹlòmíì àwọn ọmọ tí wọ́n wá wo tẹ́lì nínú yàrá ẹ̀ títọ́ máa fi lọ nú ìbànújẹ́ ló máa wà. kí làwọn nǹkan tẹ̀yìn kọ́kọ́ nílé tó jẹ́ pé ẹni tí ò bá tì ní kò ì ṣe bọ́ìsì rárá. Hello, ẹ káàsán agogo àṣà. ó kọ yín. mo ṣàdé ní láti gbọdọ̀ olùdé. nǹkan tí wọn máa kọ́ nínú carpet. kápẹ́ẹ̀tì ń gbà yẹn. oníbẹ́ẹ̀dì oníbẹ́ẹ̀dì o gbọ́dọ̀ kọ́kọ́ ra carpet. ṣàkọ́kọ́ ra kápẹ́ẹ̀tì náà. mo dárùn bó ti jẹ gbèsè. bẹ́ẹ̀ni tó bá ti ra carpet tó kù kékeré ni. tó bá ti wá jáde tó bá rí rédíò kékeré wà bọ́ ọkọ̀ wọlé. ẹ máa káàsán. ilé kan ló ń pè láti gbọ́ra. kí lẹ ṣàkíyèsí páwọn ọkùnrin máa ń kọ́kọ́ nílé ńgbà yẹn, àgàgà ńgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa bẹ́yìn sọ̀rọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ o, bóyá ẹ wá wọn lọ lé, kí làwọn ọkùnrin máa ń kọ́kọ́ nílé ńgbà láyé ìgbà yẹn. wọ́n máa ń ní rédíò. mo ti mọ̀, àkọ́kọ́ ní rédíò yẹn. kíní kan wà tá a máa ń lò ń gbà yẹn. kí nìyẹn? a máa fi ń pléètì àwo. ok. wọ́n máa ń ní yẹn náà. wọ́n máa ń ní ọkùnrin tí ò bá ti ní gbogbo yẹn máa rò pé eléyìí ò síríọ̀sì. kò yìí tí ì dọkùnrin. ó lè jẹ́ lómi àní bíi single chair tó sì fi center table sí. eléyìí ti ó ti rẹ́dí àti fẹ́yà. mọ́mí àwọn tẹ́ ń sọ yìí ti ní gírèdì o, àwọn kan wà tó jẹ́ pé fóòmù lásán wọn tí ì nígbà tí mò ń sọ yìí o. àwọn kan wà bẹ́ẹ̀ àti kà sí pé eléyìí ò síríọ̀sì. Your foolishness will make you the most foolish idiot on earth. ọ̀dà ọkùnrin ní kọ́kọ́ ló kàn, obìnrin lè jẹ́rìí sí i, ṣebí gbà yẹn ṣáà ń wá àwọn dádì wa náà lọlé. kí lẹ máa ń bá ń gbà yẹn tó yẹ pé eléyìí ó ní nǹkan báyìí ń lé torí ẹ̀ ni mo ṣe fẹ́, ó ní nǹkan báyìí ń lé. Hello somebody. wọ́n máa ń kọ́ nígbà yẹn gbára ni pé àwọn kan ní bẹ́ẹ̀dì gogogogo ló máa ń kọ́kọ́ ní bẹ́ẹ̀dì gogogogo bá ti wà bá ti ní bẹ́ẹ̀dì ẹ̀ káyọ̀ lè ní iṣẹ́ ẹyọ kan káfíńsì kan sí. bẹ́ẹ̀dì kan ṣíà kan. mo ṣe rí gbà yẹn. ẹ̀yin obìnrin tẹ́ ń fi wá ṣàkọlẹ̀ ẹ̀sẹ̀ ṣé ẹ rí ohun tó jọ àwọn ọmọ mi rí. ọmọ yẹn pop wọ́n dẹ̀ ń wá ń sìn sẹ́. Hello somebody. Hello, orúkọ tèmi ni ọ̀gbẹ́ni Adéjàre. ọ̀gbẹ́ni Adéjàre láti bo. Ìgbórè ní Abẹ́òkúta. láti Ìgbórè lábẹ́òkúta. nígbà yẹn kápẹ́ẹ̀tì ẹ̀ làkọ́kọ́. kípẹ́. bàbá tẹ kápẹ́ẹ̀tì sílẹ̀ bí ó tẹ̀ sí ti bẹ́ẹ̀ a máa sùn lórí kápẹ́ẹ̀tì. follow by bed tó ló tẹ̀lé. tó nígbà tí wàá táwà sí bọ́ọ̀sì ẹ̀ àwọn tí àkàn wà àpò ni wọ́n fi ń. ok. bá tẹ̀bàrún tí wọ́n máa ń ìṣẹ́yọ́ fi wà pẹ̀lẹ́ ẹni kíkàn àpò yẹn. bí bọ́ẹ̀ máa ń wọn àwọn àgbàntara tí àwọn bàbá fi ń jókòó yẹn. abẹ́ ọkùnrin oná ti mú. ìbúdó gan kíní káwá kan ló ń gba yẹn sára àtọ́ akọ́ pé kíní ṣẹ́ẹ̀kù wa. bẹ́ẹ̀ni. àkó yẹn ni wọ́n ti mú. àkó. bẹ́ẹ̀ni ọmọ àwọn gbà yẹn máa ń kó dùkà níta báyìí. ìbà. so àwọn nǹkan sábà ti kọ́ ní sítòòfù dẹ̀ ti tẹ̀lé pọ́ọ̀tù ń tẹ̀lé nìyẹn. ìbà èròjà ti pé. ọmọ tó bá wọlé ó gbé. mo dárùn bó ti jẹ gbèsè. ẹja fapá abẹ ẹlẹ má kọ wá ń kọ kúkọ bá mi. àwọn bàbá yìí dán nǹkan wò wọ́n dán nǹkan wò ńgbà yẹn. Hello somebody. ẹ máa ká àsọ́sà ó kọ yín lẹ́rọ̀ sà. ẹkú ètò orúkọ tèmi ní alàgbà Matthew Túndé. láti ibo lẹ ti bá a sọ̀rọ̀. láti Òkè Jẹun. Òkè Jẹun lábẹ́òkúta. á dára fún yín. àmín. lágbára Ọlọ́run tójúmọ́ bá hàn àkùkọ ló kọ́kọ́ ń kọ lórúkọ Jésù ohun yẹn á kọjá kìkìádò gbogbo àgbáyé. àmín Jésù Kristi. lágbára Ọlọ́run ohun yóò ní ha. àmín o.
program tẹ mú wá yìí. bí mo ṣe ń gbọ́ ẹ wá ẹ ń pa mí lẹ́rìn ẹ mú inú mi dùn. mo kàn ń rẹ́rìn ní bínú mi ṣe ń dùn yẹn nù tí inú àdùn ká. àmín o àmín. bẹ́ẹ̀ni ohun tí ẹ mú wá yìí ó mú wa rántí ìgbà táwa náà wà lọ́dọ̀ ní boys. jẹ́ kí a tó kọ́kọ́ láyé ìgbà yẹn ká tó kọ́kọ́ rí inú ilé ìtaná kọ́kọ́ rí lára àwa tá a ṣe boys. kí ni ìjà ti túmọ̀ ní pé ohun tó gbọ́dọ̀ kọ́kọ́ ní gẹ́gẹ́ bí boys nígbà yẹn ni pé o gbọ́dọ̀ kọ́kọ́ ní kóòmù tó dá. kó o máa di kóòmù sápò kiri. kóòmù ẹ ṣé irun kan wà tá à ń pè ní afro ńgbà yẹn. wàá yarun yẹn báyìí á kúná á ga tó bá ń lọ àwa ní ṣòkòtò kan láyé ìgbà yẹn. mo ṣe máa gbá wọn dádì wa wá sórí ètò. ṣòkòtò jébì ní tẹ́nu ẹ máa ń fẹ̀ ń sàlẹ̀ yẹn. ipa bútkọ̀tì. ẹ̀jẹ̀ ní bẹ́ẹ̀ ni àwa ní bàtà búkìbúkì ìyẹn ló máa kọ́kọ́ rí tábà kọ́kọ́ ń lọ. kábíyèsí ọlọ́run ìta iná kọ́kọ́ ló máa wò wọ́n ọmọkùnrin ló ń lọ yìí. ọmọ ló dáa tó yìí. ọmọ ló dáa tó yìí wọ́n á ti kọ́kọ́ kó yẹn jẹ lára wa ń kélé yìí á dà ń lé tó wá padà sílé. mọ́tò ra wà dẹ́ fi ń ṣe lẹ́sẹ̀ yìí o. àwa kọ́kọ́ ní kápẹ́ẹ̀ wà ó dẹ̀ gbọ́dọ̀ ní fóòmù ó kéré ní ọ̀sẹ̀ ni wà á ní fóòmù tó bá wọlé wà á wò orí nǹkan ló máa jókòó sí. bẹ́ẹ̀ni akọ́kọ́ wò pé lẹ́yìn yẹn wà á kọ́kọ́ ṣe wà wá ní tébù ó lè má ṣe ẹ̀sìn níṣẹ́ wà wá ní tébù. a ní tébù. tó bá ti wá ní tébù wà á ní rédíò kékeré kan. tó jẹ́ pé a wà ní áńgù níbi orí tébù kékeré. tó wọn máa kọrin sí wa létí. tó wọn máa kọrin tìrín ní ṣe gbàtàkàsùfè gbàtàkàsùfè wà á máa tàka ẹ̀ máa ṣe bá kọ́kọ́ wọ ní ìyẹn ló máa wò ó kékeré wà á dẹ̀ gbìyànjú àti ní olóògùn dúdú kan. tó bá wọ nílé ẹ̀ báyìí ìyẹn ló máa tó bá jáde òun ló máa sọ pé ọkùnrin yẹn já. mo rántí ìgbà nígbà ayé táwọn bọ̀dá wa kan ń tọ́ 99 bóyá 77 náà dẹ̀ ń pè é tó máa tọ́ sínú yàrá. a dára fún yín. ó ṣe gbọ̀ngàn nìyẹn tó bá wà wọ bẹ̀ tán rédíò yẹn ló máa kọ́kọ́ máa fi ṣe tó wọ́n á fẹ́ wá gbọ́ music àwọn máa fi tàn oríṣiríṣi kéde wà á máa fi ti ìyẹn ló máa fẹ́ gbọ́ lọ́dún ẹ̀ nígbà tó wá dé gbà tó gbọ́ sí ìpele ní lórí black and white. bẹ́ẹ̀ni. nígbà yẹn lókè jẹun téèyàn bá béèrè mi tán bá ní bàbá yẹn ọmọ orúkọ mi gbé wà sọpẹ́ ilé ìjọ wa wọ́n ti ń wo tẹlifíṣàn gbogbo tó bá fẹ́ lọ tábà tiẹ̀ tán alẹ́ ó dàrọ̀ olúkálùkù yá inú ilé wa náà ti máa mọ́ wọn. ẹ jẹun bá mi. èèyàn á ti mọ̀ pé dádì wọ́n ṣe bọ́ìsì yẹn gan wọ́n dẹ̀ míì ní ẹ̀ mo sì máa gbé àwọn bàbá wa yìí wá sórí ètò. bísẹ̀kì láti jẹmọ ni o. màmí bísẹ̀kì láti ìjẹmọ. lẹ́yìn tó bá ti wá bí bẹ́ẹ̀dì gbọ́rọ̀ kan tó ti gbé sílé wọ́n á máa sáré pé ọ̀run yẹn ni kò gbọ́dọ̀ kú yàrá yẹn. a kun yàrá. wọ́n á dẹ̀ wá kọ́tìn kékeré kan sí ilé pẹ̀lú. kò tẹ̀ sáyé ìgbà yẹn pé ṣó ní fíríjì ńlé ṣó ní nǹkan kan ńlé ayé ìsìn ní gbogbo yẹn. ẹ̀yin ọmọ ọ̀sìn yìí ọlọ́run á dá o ẹbí pẹ́ ń fi àjẹ wá ní o ẹ máa pé káwa la gbalé olí pop àwọn bàbá wa rán pé ẹni rán fi mú àwọn girama wálé kádẹ̀ ní rédíò kékeré kan lè kán náà dádì wa kan tiẹ̀ sọ wọ́n ní ká ní stóòfù àjò ti pẹ́ tí obìnrin mi ti máa gbà èmi ò lè lọ́ọ̀dọ̀ ọkùnrin kí n má jẹun máa gbé stíìsì àti kọ̀ǹpóṣọ̀ máa gbé ti síbi kan ní. ìgbà kí lọ bí òréré wọn. ìdánbọ́lájì ìwọ náà máa ń jẹun kó bá ti là kí wọn àbí innocent ni ẹ á pààrọ̀ ojú tirẹ̀ tèmi ń wò yìí ó ṣe reterete ó yẹ sọkùnrin máa rí ẹ yìí kò ní ibẹ̀ wọn ọwọ́ rẹ̀ kò tó abẹ́ fi gọ̀gọ̀ fà wọn dẹ̀ ti polúwa rẹ̀ ńlá àdùmáyà ọmọ ọlọ́mọ ẹ̀jẹ̀ kí n gbẹ́nu sọ. ẹ jẹ́ máa lọ lé ọ̀dọ̀ wa jàre oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe ọlọ́kà ṣe gbogbo àwa tá a jọ jẹ́ akó àìbínú.